káàbọ̀ sí ìkànnì wa. Lónìí, a máa kọ́ nípa àwọn oúnjẹ. Abala kejì rèé o. Ṣé ẹ rántí pé a ti ṣe àwọn oúnjẹ abala kìíní níjọ́sí? Ẹ máa bá wa ká lọ. Ẹ̀wà rèé o. Ẹ̀wà ni a tún máa ń pè ní èrèé. A máa ń dá ẹ̀wà sè ní pọ́nbélé. Ẹ̀wà tí a dá sè jẹ ní wóró, àgọ̀yìn tàbí gẹ́gẹ́ bí mọ́ọ́kì. A tún máa ń fi ẹ̀wà ṣe mọ́ínmọ́ín. Mọ́ínmọ́ín jẹ́ oúnjẹ aládùn tí ọ̀pọ̀lọpọ̀ fẹ́ràn láti máa fi jẹ ẹ̀kọ tàbí mu ògì. Àwọn mìíràn máa ń fi mọ́ínmọ́ín jẹ ìrẹsì. Bẹ́ẹ̀ sì ni mọ́ínmọ́ín ṣe é dá jẹ. Àkàrà jẹ́ oúnjẹ mìíràn tí a máa ń fi ẹ̀wà ṣe. A máa ń fi òun náà mu ògì, a sì lè dá a jẹ. A máa ń fi àkàrà mu gàrí. A tún máa ń fi àkàrà jẹ búrẹ́dì. Ìrẹsì rèé o. Ìrẹsì ni à ń pè ní rice ní èdè Gẹ̀ẹ́sì. Ìrẹsì ni à ń dàpè ní ẹyin tanpẹ́pẹ́ nítorí ó fi ara jọ ẹyin kòkòrò tó ń jẹ́ tanpẹ́pẹ́. Ìrẹsì máa ń dùn pẹ̀lú ọbẹ̀ ata díndín. A lè jẹ ẹ́ pẹ̀lú dòdò, ẹ̀wà àbí mọ́ínmọ́ín. Àkànṣe ìrẹsì kan tí ọ̀pọ̀lọpọ̀ fẹ́ràn ni à ń pè ní ìrẹsì jọ̀lọ́ọ̀fù. Ó máa ń dùn yéye. Ìrẹsì jẹ́ oúnjẹ tí ọ̀pọ̀lọpọ̀ máa ń pèsè fún ayẹyẹ tàbí ìnáwó. Oúnjẹ yìí tí à ń wò ni à ń pè ní ẹyin. Ẹyin ni àwọn òyìnbó ń pè ní egg. Ẹyin jẹ́ oúnjẹ tí ó ń ti ara ẹranko abìyẹ́ jáde. Àwọn ẹyin tí ó gbajúgbajà ní jíjẹ ni ẹyin adìyẹ, ẹyin awó àti ẹyin pẹ́pẹ́yẹ. Ṣùgbọ́n ẹyin adìyẹ ni a máa ń jẹ jù ní ilẹ̀ Yorùbá. A lè jẹ ẹyin ní sísè, a tún lè jẹ ẹyin ní díndín. Ẹyin díndín máa ń dùn láti jẹ búrẹ́dì. Búrẹ́dì jẹ́ oúnjẹ tí a mú jáde lára ìyẹ̀fun àlìkámà. Lára àwọn tí a máa ń jẹ pẹ̀lú búrẹ́dì ni ẹ̀wà, bọ́tà, mọ́ínmọ́ín, ẹyin díndín, ọbẹ̀ ata àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wàrà rèé o. Oríṣi méjì ni wàrà. Wàrà mímu, èyí tí wọ́n pè ní milk ní èdè Gẹ̀ẹ́sì, àti wàrà jíjẹ, ìyẹn ni cheese ní èdè Gẹ̀ẹ́sì. A máa ń rí wàrà láti ara ẹranko bíi màlúù àti ewúrẹ́. Ṣùgbọ́n wàrà màlúù ni a máa ń sábà mu ní ilẹ̀ Yorùbá. Lẹ́yìn tí a bá ṣe wàrà olómi ni a máa ń rí wàrà jíjẹ. Wàrà jẹ́ ààyò àwọn ọmọdé, ó sì dá lára. Ọ̀gẹ̀dẹ̀ oríṣi méjì ni ó wà.
Èkíní ni ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, èkejì ni ọ̀gẹ̀dẹ̀ wẹ́ẹ́rẹ́. Ọ̀gẹ̀dẹ̀ àgbagbà máa ń tóbi ju ọ̀gẹ̀dẹ̀ wẹ́ẹ́rẹ́ lọ. Èpo èso rẹ̀ sì máa ń nípọn. Ọ̀gẹ̀dẹ̀ àgbagbà ni a fi ń ṣe dòdò. Òun náà ni a fi ń ṣe ìpanu kan tí ó ń jẹ́ ìpékeré. Ìpékeré ni plantain chips ní èdè Gẹ̀ẹ́sì. Kí ni mo pè plantain chips ẹ̀yin ọmọ? Ìpékeré ni. Tí a bá yan ọ̀gẹ̀dẹ̀ àgbagbà tàbí tí a bá sún, ìyẹn ni à ń pè ní bọ́ọ̀lì. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ràn láti máa fi ẹ̀pà yíyan jẹ bọ́ọ̀lì. Àwọn mìíràn máa ń jẹ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà tí ó bá pọ́n. Ṣùgbọ́n ọ̀gẹ̀dẹ̀ wẹ́ẹ́rẹ́ gan-an ni ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí jíjẹ. Ó rọrùn láti bó nítorí èpo tiẹ̀ fẹ́lẹ́ ju ti àgbagbà lọ. Ó jẹ́ oúnjẹ tí ó ṣara lóore púpọ̀. A máa ń jẹ òun náà bí ìpanu. Gẹ́gẹ́ bí a ti sọ, dòdò jẹ́ oúnjẹ tí ó ti ara ọ̀gẹ̀dẹ̀ àgbagbà jáde. Lẹ́yìn tí ọ̀gẹ̀dẹ̀ àgbagbà bá pọ́n, tí a sì dín, ìyẹn ni à ń pè ní dòdò. A máa ń jẹ dòdò pẹ̀lú ìrẹsì, ẹ̀wà, ẹyin díndín. Àwọn ẹlòmíì sì máa ń dá dòdò jẹ fúnra rẹ̀ nítorí pé ó dùn. Ìpápánu mìíràn ni ẹ̀pà. A lè sè ẹ̀pà tàbí kí a yán pẹ̀lú páàdì rẹ̀. A sì lè kọ́kọ́ yọ kóró ẹ̀pà kí a tó sè é tàbí yán. Ẹ̀pà tí a bá yan ní kóró ni à ń pè ní yééré ẹ̀pà. Yééré ẹ̀pà máa ń dùn jẹ pẹ̀lú gúgúrú. Ṣé ẹ rántí pé a sọ̀rọ̀ gúgúrú ní abala kìíní tí mo kọ́ yín ní orin gúgúrú olóyin? Ó dùn mọ́ mi lẹ́nu. Ohun ìpanu mìíràn tí a máa ń rí láti ara ẹ̀pà ni kúlíkúlí. Kúlíkúlí jẹ́ ìpanu tí ó gbayì láàrin ọmọdé tàgbà. Àwọn mìíràn fẹ́ràn láti máa fi mu gàrí. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ kàn máa ń san jẹ torí ó dùn púpọ̀. Ní abala yìí, a ti kọ́ nípa ẹ̀wà. A sọ pé a lè sè ẹ̀wà jẹ lásán. A lè fi ṣe mọ́ínmọ́ín. A lè fi ṣe àkàrà. A lè fi ẹ̀wà sísè jẹ ìrẹsì. A tún kọ́ nípa ẹyin. A ní a lè dín ẹyin tàbí kí a sè é. A kọ́ nípa búrẹ́dì àti oríṣiríṣi tí a lè fi jẹ. A sọ̀rọ̀ wàrà náà, wàrà mímu àti wàrà jíjẹ. Oúnjẹ mìíràn tí a tún kọ́ nínú abala yìí ni ọ̀gẹ̀dẹ̀. Ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, wẹ́ẹ́rẹ́. A wá sọ nípa ẹ̀pà. Ẹ̀pà yíyan, ẹ̀pà sísè. A dẹ̀ sọ pé a lè fi ẹ̀pà ṣe kúlíkúlí. Ṣé ẹ rí báyìí pé oúnjẹ pọ̀ ní ilẹ̀ Yorùbá? Àwọn oúnjẹ aládùn tó ń ṣe ara lóore. Ní abala mìíràn, a ó tún kọ́ nípa àwọn oúnjẹ míì tí a máa ń jẹ ní ilẹ̀ Yorùbá. Ẹ tọ́jú ara yín o.